You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa gba kú bójú ọjọ́ ṣe rí, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín. Ayé ọpẹ́ yọ, ṣe lọ́dọ̀ tí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ àwọn yọ fún wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní wípé kí a jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Ẹ jẹ́ ká kọ́kọ́ sáré lọ wo nǹkan kan wípé kò sí ènìyàn mọ́, ènìyàn ti tán, ènìyàn ló kù. Ìwọ tó bá jẹ́ ènìyàn ló máa mọra ẹ pé Ọlọ́run ṣe o, ènìyàn ní mí o. Ṣé wá tiẹ̀ wá rí àwọn tá jọ jarun papọ̀, kò yé yín? Tó bá jẹ́ àwọn ọmọ Ghana ló ń ṣerú nǹkan báyìí, wọ́n á ní òkè tán bá mú wọn. Irú bóyá bá mú àwọn ọmọ Ghana ní àwọn ìlú wọn tó máa deport wọn padà wá sí Nàìjíríà. Àwọn ọmọ South Africa tó máa mú wọn tó máa deport wọn padà wá. Irú àwọn eléyìí tó bá tiẹ̀ jẹ́ wípé ó ṣeé ṣe bẹ́ẹ̀, ó ń ṣe but kò ń ṣe nǹkan tó kò make sense. Nǹkan tí ò make sense ń bẹ. Ìgbà tí bá mú èèyàn, Sanwó-Olú sì ṣe nínú ìjọba tó wà ń bẹ yìí. Ìjọba ẹ̀ tó ń lò lọ́wọ́ lẹ́lẹ́kejì, no, the first one. Yeah, 4 years ago. Something, ó dà kò ń ṣe èyí tó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ yìí. Ó lóun deport àwọn èèyàn lọ sọ́ṣun. Ẹ mọ̀ pé ìgbà kan náà ló deport àwọn èèyàn kan lọ sí Anambra tàbí ibo. Kò make sense. Ẹ kàn waste resources àwọn èèyàn tó ń san tax. Because àwọn èèyàn tó fẹ́ pé deport yẹn ọjọ́ kejì gan ti dé kó padà now. Excuse me. Tàbí bóyá kò dẹ̀ yé mi ni. Irú àwọn eléyìí ń sìn tó bá yẹ pọ́n lè mú wọn, wọ́n lè ṣó possible ni ìlú òyìnbó ló ti lè ṣeé ṣe. Ní Áfíríkà, mi ì mọ̀ tó bá lè work, tó bá work, ẹ bá mi fi sí ní comment section. Ẹ jẹ́ kí wá gbé fídíò náà wá. Bóyá ó wọ̀ tí kan deport ẹ̀, ọ̀kan mú lọ sí ọgbà ẹ̀wọ̀n. Ìkan nínú méjèèjì mo mọ̀ pé òun lẹ máa sọ. Ẹ máa bá mi ká lọ. Tẹ́ ń jẹ́ èso mọ́là, ẹ̀yin tẹ́ ń jẹ́ èso mọ́là, ṣe rí ibi tó ti ń kó jáde, tó bá yá yín ẹ̀ máa náà ń jẹ́ o, ṣe ń rí kọ́tà tó ń yàgbẹ́ sí ni o, ẹ rí. Ibi tó ti lọ ń ṣan epo tí òun ṣe nìyẹn. A kàn fi ṣe akó ojúmọ́ ni o. Nǹkan oríṣiríṣi bẹ́ẹ̀ náà ló lọ. Ìkan tí mo gbé wá bóyá bíi last month nínú pharmacy ní chemist tó ti ń tògùn. Ògùn tó tà tó wà nínú capsule pẹ̀lú ẹni tó wà rà tí ẹ tú original tó tú sílẹ̀ sórí table tó wá mú èyí tó jẹ́ fake yẹn tó dá sílẹ̀ lórí table. Oh my God. Ó wá ń sọ wípé I'm sorry. Yeah, can I refund the money? Can I refund your money back to you? Yeah, I'm sorry. I don't know. Imagine. Ó lè já àwọn tó jẹ́ pé wọ́n máa ń lo oògùn wípé àwọn ò lò pẹ̀lú pé káwọn ṣe mọ̀ pé àìlómi wọn máa dá sínú spoon. Wọ́n máa sọ pé àwọn ò fẹ́ lò. Oh my God. Òun ní o ló ṣe rí wípé nǹkan tó wà nínú nǹkan tó ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun kọ́ leléyìí. Ibẹ̀ yẹn gangan kọ́ là ń lọ. Kí ló ń gbà lọ́wọ́ wa? Kí la rí? Àwọn nǹkan tá à ń sọ nígbà yẹn wípé tó bá gbé nǹkan sẹ́nu ọ̀nà, kọ́kàn ka òkúta 3, òkúta 10, wọ́n ti mọ iye tó jẹ́, wọ́n dẹ̀ máa fílẹ̀ ń bẹ̀. Tí o máa ra, for example, bóyá o fẹ́ ra obì tán gbé sílẹ̀. Wọ́n ti wá sọ wípé òkè o, àpò kan ní obì yẹn o. Wọ́n ti ní nǹkan tó fẹ́ fi sílẹ̀ ń bẹ̀ wípé òkè oye báyìí ló ń ta obì o. Ìwọ náà dẹ̀ ti rí, customer dáadáa ni. O dẹ̀ ti ka oye àpò kan yẹn, o ti kà síbẹ̀, o dẹ̀ gbé obì ẹ. Tó mọ̀ wípé tó ò bá ṣe bẹ́ẹ̀, nǹkan tó máa ṣe ẹ́, kò ní fararọ. Now, kó tó di wípé wọ́n gba gold, diamond lọ́wọ́ wa, wọ́n wá fi pàǹdà, wọ́n fi rọ́pò ẹ̀ fún wa. Ó wà ní bíbá.
èyí tí mo tiẹ̀ máa gbé wá last, oh my God, àwọn ọmọ Yorùbá mo kí wa wípé a kú oríire. Àní ó dìgbà tá a bá fẹsẹ̀ wa ẹsẹ̀ méjèèjì tá a bá fi dúró, ìgbà yẹn gangan ni èho Africa ló máa lè rójútùú. Ibo ni kí n gbà wọlé? Kí n tó lọ gbé ọ̀rọ̀ ló bí ọ̀ náà òbí dé, ẹ jẹ́ ká kọ́kọ́ gba bíbá ìwọlé náà. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí brother yìí, ẹ jẹ́ ká gbọ́ ohun analysis tó ṣe. God bless you. Mathematics, physics, chemistry, biology. A Gary seller in Benin speaks better English than the Chinese professor. But the Chinese professor has made his own shoes. He has made his own car. He has made his own plane. He has made his own instruments for expressing himself every day. We are busy judging the Gary woman by a pidgin struggle, and she cannot advance. Think about it. The 4 subjects of development in the world is mathematics, physics, chemistry, biology. Those subjects make everything. Every other subject is trying to sell it, promote it, spread it, defend it, protect it, whether you call it law, accounting, but the subjects that make is physics, chemistry, biology, maths. You see those countries that you honor, those countries we praise, America, Japan, they learned those subjects in their language. Yes. The Chinese learned it in Mandarin. Japanese learn it in their own language. The French learn it in French. The Germans speak German. Russians. Have you thought about it? That the most prosperous countries in the world speak one language? The poorest countries in the world have many. Because we are busy trying to master another person's language. Now, let's be clear. It's not my fault that I cannot speak English. It's not, neither did I choose it. I am an Ijebu man. If I say Mofe Malo instead of Mofe Malo, which is Yoruba, if I say Mofe Malo, I'm a Ras man. Because I cannot speak Yoruba well, which is who I am made to be. If I say I'm Go, I'm not an Englishman. You should understand that I'm not an Englishman. You can't judge me as a Yoruba man by the standard of an Englishman. Now, you cannot, because I'm not an Englishman. I can't marry the girl of my dreams. I cannot company with the people that I want to be with in society just because I fail the standard of another man's language, not my own. I speak Yoruba very well. I speak, you speak Igbo very well. You speak Hausa very well, right? But you don't speak English very well. And that is fine. If you say we have a lingua franca, let's focus on communication, not sophistication, right? So English language for me is overrated because we are insisting that the perfection of it will be a standard of progress in our own society. And the Englishman has not held the Chinese to that standard. The English country has not held the French to that standard. I swear! We have not held anybody to that standard. We are the ones holding ourselves to that standard. The Englishman is not even holding us to that standard. Let me tell you something. If you say, I'm in charge of the program, I'm the one in charge. If you say it in Lagos to a beautiful girl, she's going to look down on you. Yes, but if you say it outside. But if you're in America, you will see a lawyer. Yes. Well-educated lawyer. Went to Harvard. Her husband is Nigerian or Ghanaian. He will say in charge. Because she didn't see it as being lower in society or being fake or being weak or being ras. She sees it as normal challenge of English. Yes. Now you see Nigerians in Chicago who will say Chicago because they are wrestling Meanwhile, Chicago is Chicago. You don't say Chicago. It's not Chicago. It's Chicago. It's Chicago. It's SHI. But our own mind, she is embarrassment. So we must not say Chicago. We must say Chicago. So you see them again, Chicago. Wrestling with the weight that English language has placed on them. Now, if all of us are in this room and we are communicating, the ideas that we fly, just because somebody speaks good English, a part of us says is better. A part of us says we should listen more to him. A part of us says it's superior, right? Have you noticed that anybody speaking either English in a British accent or American accent, if they are teaching, they just sound deep. At times what they are saying is so watery, so elementary. I'm like, everybody say, ooh, they're not responding to the depth. They are responding to the container, not the content, right? And I see that every day. And you see people, if you are in a room with girls, until tá bá padà, because bó ṣe ń kó bá
àwọn north, bẹ́ẹ̀ náà ló ń kó bá àwọn south, bẹ́ẹ̀ náà ló ń kó bá gbogbo wa pátápátá ló ń kó bá gbogbo wa pátápátá ló ń kó bá ẹni tó bá wá sọ nǹkan kan tó bá wá sọ English ó ti tà bọ́n ẹlòmíì wà tó jẹ́ wípé ó ní school cert lọ́wọ́ ó lọ sí yunifásitì bọ̀ kò ní ahọ́n ẹ̀ láti lè sọ English yẹn dialect èdè wọn èdè ẹ̀ gangan èdè ìlú ẹ̀ gan ó dán mọ́rán ní ẹnu ẹ̀ ju English tó ti ń kọ́ láti ìgbà tó wà lọ́mọ 3 years old ẹ̀bùn nìyẹn ẹlòmíì dẹ̀rẹ̀ mo ní ọ̀rẹ́ kan tí mo yín sọ̀rọ̀ yìí mo rántí 100% tó bá wọ ìlú kan tó bá máa lo 6 months ńbẹ̀ ẹ máa rò pé bẹ́ẹ̀ ló náà bí sí ni ẹ̀yin tó bá ń bẹ̀ gan pàápàá ẹ máa wo ẹnu ẹ̀ ni kò ń ṣe pé kó sọ nìkan bó ṣe ń sọ ló máa kọ sílẹ̀ ẹ̀bùn ni bó tó bá jẹ́ wípé èdè tiwa gangan náà ni bó struggle tá a wà yìí náà òun náà ló máa gbé wa débẹ̀ òun náà la máa fi mọ rírì òun náà la máa fi mọ àwọn nǹkan tá a sọnù òun la máa fi mọ nǹkan tó ti kó bá wa ní ìtẹ̀síwájú ẹ wò èyí tí mo yìí ń gbé bọ̀ ní 2024 ọpọlọ àwọn ọmọ yẹn ó ti ṣe kí ni ó ti fẹ́ di diamond ẹmọ pé tó máa met diamond or gold kékeré báyìí ó wọn máa ṣàn lọ báyìí ni a máa ṣàn tó máa fi di kọ wọn ti ṣe papọ̀ tó fi di kékeré ni tó bá wá mẹtẹ ọpọlọ àwọn eléyìí alóyìnbó tó ń ṣe internet tó ń ṣe fóònù tó bá rí ìtúsílẹ̀ tó fi jẹ́ wípé àwa dúdú yẹn gangan ló padà jẹ́ èrè fún àwọn kan máa gé kàjẹ nínú ibi tán bá wà nínú sáré tó bá yá ni náà kí n tó gbé yẹn wá ọpọlọ tó ti mẹtọọnù ẹ jẹ́ ká kọ́ sáré lọ gbọ́ nǹkan tí lady ìsọ Jámánì ló wà ká gbọ́ nǹkan tó sọ pẹ̀lú fídíò tá a kọ́kọ́ wò yìí bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo pé ètò mú kí n pa kú ojú ọjọ́ ṣe rí. God bless you. Now let's go there. English language is measured by somebody's intelligence. So for those of you where they think say English language is measured by somebody's intelligence, this man wey they see here now university graduate wey be architect. How many houses where this man don't design for Germany is uncountable, but as he say so they hear one for English as he dey play go dey show now make I interview him. Hello Thomas. Hello. Do you understand English? Yeah. You understand English language? Ich verstehe das. No, jetzt hast du alles gut, jetzt Auto. How are you? Ja, ich verstehe. Nothing. Okay, what is thank you? Dankeschön. Thank you. You understand only thank you for English. Any other thing for English you don't understand. But na university graduate. So me when I use and no say, no be by to speak English. Now if you say person gets sense. When I understand what I mean. So gut. Alles klar. Ciao, ciao. Ciao. a máa rí báyìí wípé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ìyẹn la máa fi mọ̀ wípé èdè tiwa gangan wọ́n wá da nǹkan rú bọ̀ àwọn kọ́lọ́ tó mẹ̀t máa tó gbé wọn wá sí tọmọ wá kó gbogbo ẹ̀ kalẹ̀ ẹ wo pẹ̀lú gbogbo ìwé yẹn ẹ má ti jẹ́ ń gbélé wa ẹ jẹ́ kí n ka wo eléyìí náà pẹ̀lú gbogbo ìwé tí àwọn ọmọ wa kà bíkọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn gan kò yé wọn ọ̀pọ̀lọpọ̀ wa kò yé wa ẹlòmíì ó good nínú math but tí ò bá tó bá torí èdè elédè tán fi kọ́ kò yé níṣẹ́ ló jẹ́ kọ́pọlọ ẹ̀ kó dọ́ta nǹkan mi ló good at the end of the day àwa ka gbogbo òwe yẹn at the end of the day ìyá mi bàbá mi ẹ̀gbọ́n mi àtàbúrò mi àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sẹ́ndì mẹ́sẹ̀gì fáwọn aráàlú òyìnbó mo béèrè owó lọ́wọ́ bọ̀dá mi kò fún mi mo béèrè owó lọ́wọ́ sísítà mi kò fún mi ṣóye tó fún ẹlòmíì gan tó bá fún lówó gan ó máa sáré lọ wò ó lórí íńtánẹ́ẹ̀tì á lọ wò ó pé èló ló ń ṣe owó èló lóye tó fún mi yìí kò máa ju 10 naira lọ ṣèbó fi ṣe oríṣiríṣi àbùkù lẹ fi máa ń kọ àwọn tó wà bíbá ẹlòmíì
ìjọba ló ń sanwó oúnjẹ fún o, ìjọba ló ń sanwó ilé fún ẹlòmíì tó ń jẹ ìlágùn ẹ o, ìwọ ò mọ̀ ń bẹ̀ o. Ó kàn sọ fún ẹ pé ara òun le, ó ti pẹ́ tóun ti lọ ibi iṣẹ́, ó ti ṣe kinní kan nínú owó tó ń fún, ìrànlọ́wọ́ tíjọba ń fún yẹn, inú ẹ̀ ló ń sẹ́ǹdì sí yín nílé o. Inú ẹ̀ ló ń sẹ́ǹdì sí màmá tó wà nílé, bàbá tó wà nílé tára ẹ̀ ò dá yẹn, inú ẹ̀ ló ń sẹ́ǹdì sí yín nílé, tẹ́yìn tún máa fi ẹnu ìbàjẹ́ tẹ́ tún máa fi máa kàn án wípé ṣé pẹ̀lú gbogbo ẹ̀ náà, ṣé gbogbo ẹ̀ náà lélẹ̀. Nǹkan tó jẹ́ pé àwọn òyìnbó gan tó bá gbọ́ wípé olóò sẹ́ǹdì owó sí láwọn wípé why? Àwọn ló bá ẹ ṣiṣẹ́ owó ẹ̀ ni. Why tó fẹ́ máa sẹ́ǹdì owó sílẹ̀? Kí ni reason? But kò lè yé yín, kò lè yé yín. Ẹ jẹ́ ká wá lọ wo àwọn eléyìí pẹ̀lú gbogbo ìwé tán kà pátápátá. Now, àwọn ghetto ń dalẹ̀ à ń ṣe Ebola ẹ̀fọ́ àwọn máa ṣẹ̀dọ̀ oṣù ní Nàìjíríà tó easy ni ẹ̀ ṣé máa ṣẹ̀dọ̀ oṣù tó easy ni ṣé máa dalẹ̀ ní UK ṣé máa ṣe ilé ẹ̀rí wọ́n fáwọn olóòwò tí kò lè ṣẹlẹ̀ mọ́ ní lẹ́yìn tẹ̀lé jù tí wọ́n lè ṣẹlẹ̀ £5 £2 àbẹ́ ṣẹlẹ̀ £5 bá ṣẹlẹ̀ £10 na so it dey easy to see money for UK who go give you £1 for UK tell me no UK. Bọ́lá nìyẹn o. Tó bá jẹ́ wípé Nàìjíríà ló wà tó ṣe é, ṣé bá róyìnbó tó máa ṣe náà, bó mọ̀ pé ìlú òun lòún wà. Ó dẹ̀ mọ̀ wípé kò ń ṣe pé òun lọ ṣiṣẹ́ yẹn tí ìyá kan tàbí bàbá kan tó fẹ́ gbà lọ́wọ́ òun. Àìmọye ẹlòmíì tó jẹ́ pé ó fi iṣẹ́ tó yàn, nǹkan tó rò pé òun yàn láàyò, professional nǹkan tó ní, certificate nǹkan tó ní, lẹ́yìn ìgbà tó ṣetán ló wò pé òun ò like ẹ̀. Ìlú òyìnbó ní 80% irú ẹ̀ ló ti ń ṣẹlẹ̀. Nǹkan tó bá like tó bá jẹ́ dùn wọn ló máa lọ sí. Ó máa rẹ́lòmíì tó jẹ́ pé ó ní pain ní nurse, á sọ fún ẹ pé nurse yẹn òun ò lè ṣe é, kò múnú òun dùn, wàhálà ẹ̀ ti pọ̀ jù, jẹ́ kó rọra lọ sí òun fẹ́ lọ fún care, jẹ́ kó máa care fáwọn èèyàn, òun like láti máa tọ́jú àwọn èèyàn ju kó máa iṣẹ́ tẹ́rù máa fi máa bá òun. Bẹ́ẹ̀ náà ni mo ní ọmọ tó jẹ́ wípé pharmacist ló lọ fún. At the end of the day ó sọ wípé òun ò lè lọ because ó gbọ́dọ̀ ṣe mistake o, ẹ̀wọ̀n ni o, because ó lọ fún a year plus. Tó fi sọ pé no. Ìlú òyìnbó ni ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ ló ti lè wà. Torí pé wọ́n choose nǹkan tán fẹ́, but ní Nàìjíríà now ẹ jẹ́ ká wá sún síwájú. Ká tó wá gbé ọ̀rọ̀ olóbì tí mo sọ fún yín yẹn, mi ò gbàgbé, òun la máa gbé wá last o. But ẹ má jẹ́ ká gbà wá lákòókò. Ẹ jẹ́ ká sáré gbọ́ àwọn ọpọlọ tó sharp rápráprápra. Let's go there. The border. How we protected the. Anytime you listen to Donald Trump campaign speeches, you often hear him mentioning the border. Anytime you listen to Donald Trump speaking in his campaign premises, you often hear him consistently mentioning the border. How we protected the border. How secure the border was under my administration. In fact, that border is the main stronghold, the main point he always used to lay emphasis anytime he is criticizing the government of Joe Biden. That border is his greatest achievement under his administration is the border. Sometimes on his campaign ground, he will project on the media, and the media will be showing how secure and safe the border was under his administration. And then some intelligent Africans will begin to ask himself, where was the border psychology? Where was the border rule the days when Americans were leaving America and invading Afghanistan? Where was the border rules? Where was the border security when America traveled and left their country and came down to Africa to pick Africans as slaves and mine their gold and oil? Where was the border rule when Americans were leaving their countries and migrating to other people's countries to create chaos? Who was asking Americans about border security when they are leaving their country and traveling down to African countries, Iran, Iraq, to manipulate them, to exploit their resources for their own selfish benefits? Where was the border rule? Where was the border administration? Where America flew down from America, entered Liberia and killed Gaddafi? Where was the border?
who was talking about the border when who gave them the visa permit. Today, an African man who want to go to America, you will need a visa. You will need a border security. All he was mentioning is how it is almost impossible for another person outside their country to visit their country. That is a direct statement of telling you that we don't want black man here. Your visitation to our country is a threat. We are not comfortable with you, who is not the indigenous of America, entering into our country. The border, every speech is making is showing you how secure and safe the border was under his administration. That border is like treatment from entrance of other people into America. You will now ask the idiot, the time Americans left America and entered African countries as carry slaves, who was asking them about the border? Which border did they meet then? Which visa did they come with? Who gave them the access? Africans think. Africans think. Only a foolish man think that there is anything like one humanity. Like you think we are living on this earth and one humanity is here. Everything you do is for humanity. You are a joker. Life is cultural specific. Life is people outside your culture can harm you, and you will be there waiting for karma to come and fight for you until you die. There is no karma anywhere. Yeah. It's just like a cheetah waiting for karma to come and kill lion for killing it. You are joking. You are joking. Americans will continue to progress because their life is designed to exploit other races for their own societal benefit and interest. Just like the lion who cannot feed without killing other animals. The wise antelope and the wise buffaloes know that our culture is direct opposite of these people's culture. So we must return back to our own culture to preserve our own survival. These people are criminals. Donald Trump is a criminal. Donald Trump is a perfect criminal in this whole... Just watch the idiot statement. Anytime he's speaking, the border. If you turn by the left, television there, can you point to me how safe the border was under my administration so they can see it? Kamala Harris mentioned my name 21 times in his speech without mentioning the border. The border. All he was interested was restricting access to America. Everything he's speaking is the border. The criminal, nobody asked him the border when he entered Afghanistan. The criminal, nobody asked him about the border when his grandfathers entered Africa and exploited us. Nobody asked him border. It is now that the idiot Donald Trump remembered about the border. Africans, wise up. Wise up. Life is culture specific. We can only survive in our own culture. What are our culture? Polygamy, number 1. The destruction of Christianity, number 2. The destruction of democracy and returning of communism, number 3. Destroying the legal system and reenacting laws that are in alignment with our own law, number 4. Destroying the police. The police we have today are colonial police, making the police to be the indigenous police. Reconfiguring our media, reconfiguring our useless Western education that have no functional knowledge is giving us. African Renaissance, a project of returning Africans back into their culture and ways of life. Donald Trump is a big criminal, and that's why Donald Trump says the most famous name in the whole world is Jesus Christ, because Jesus is the highest criminal of all criminals that bettered the junior criminal Donald Trump. Thank you so much. Mo rò pé a máa rí nǹkan bí ẹyọ kan ọ méjì mú nínú nǹkan tí ọ̀gbẹ́ni yìí tó sọ. A máa rí wípé at the end of the day, pẹ̀lú gbogbo ẹ ṣe pé èdè tiwa yẹn kò wọ àwùjọ tiwọn, èdè títí wọn tó wá dà tiwa lágbádá. Ẹ wo ibi tó sọ ilé ayé dà, ẹ wo bóyá wá ṣe ilé ayé wa. Kó tó di wípé mo máa gbé èyí tí mo sọ yẹn, mo máa gbé wá. Ẹ jẹ́ a sáré lọ wo nǹkan tí à ń palẹ̀mọ́ fún bàbá wa Chief Sunday Igboho Òòṣà. Ẹ̀yin tẹ́ bá tún fẹ́ full details ẹ̀ láti gbọ́, ó wà lórí world media. Ẹni tí tẹ́ bá fẹ́ gbọ́ ní gbogbo bó ṣe ń lọ ní àfikún àwọn nǹkan tẹ́mi fẹ́ gbé jáde, ẹ lọ sórí world media. Gbogbo wa pátápátá là ń ṣe program bẹ́ẹ̀ lórí ètò yìí. Koiki, Ọmọborí Owó, gbogbo everybody náà ń ṣe ìpolówó wípé ọjọ́ yẹn ń kọ́ ẹ gbọ́dọ̀ miss ẹ̀. Àti anywhere tẹ́ bá wà, kò tí ì pẹ́ jù láti lè book ticket tí náà kẹ́yìn náà kẹ́ wá participate. Bó jẹ́ dinner lẹ fẹ́ wá fún ni, ṣé rally lẹ fẹ́ wá fún ni. A fẹ́ tún bẹ̀rẹ̀ wípé ká lè sọ fún wọn wípé ẹ má rò bẹ́ẹ̀ o, wípé kò sí nǹkan tó ń jẹ́
ẹ lè lọ ibì kankan kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ but Rome is not building a day ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ jù ẹ jẹ́ kí n lọ gbé wá. lálà olùlọ́jọ́ kọkànlá oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa ọmọọba Adébáyọ̀ Fáládé ti gbàkejì ààrẹ ọmọ Kẹ́hìndé Ìgè-Àdùnbí Kẹ́ńtò kì í ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn wàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho bákan náà la ó mọ gba ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àwòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179 to 199 Holland Park Avenue London W11 4UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá ó jẹ́ ọjọ́ kejì dínà pẹ̀lú Ìgbòho léyìí Tọ́láyọmí Kóìkí àti bàbá wa Gbẹ̀du ọmọ ṣàkóso ẹ̀ lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ kẹtàlá ọjọ́ kẹtàdínà pẹ̀lú Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntírìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkí lórí +447 594 050 979 Kẹ́hìndé Ìgè-Àdùnbí lórí +447 570 320 030 Ṣọlá Kògbódọ̀kú lórí +353 863 375 537 bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447 896 018 764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. ní àwa ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún ẹ kú ìyẹ̀dún a sì ń ṣàmọ́dún àṣàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media ló kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i ẹ̀yin tẹ́ bá ti pín ètò yìí ẹ bá wa pín ẹ̀yin tẹ́ bá ti tẹ̀ like ẹ bá wa tẹ̀ like ẹ̀yin tẹ́ bá ti fi comment lẹ̀ ẹ bá wa fi comment lẹ̀ mo ṣe ń kí yín pé mo pé tèmi náà kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí now nǹkan tí mo promise pé mo fẹ́ gbé wá ó possible kẹ́ ti rí fídíò yìí rí nígbà kan rí tó ti pẹ́ ó lè possible káwọn kan máa ti rí bóyá jẹ́ ká jọ lọ fún ojú lóúnjẹ ká ṣàlàyé lé lórí. God bless you. Ẹ máa bá mi ká lọ. Òyìnbó ẹ wo ẹ̀yin ọmọ Nàìjíríà tí òótọ́ ó jìnnà púpọ̀ sí yín fáàmù la wà ní London fáàmù òyìnbó àwa ra jẹnẹrétọ̀ lọ́wọ́ wọn ni wọ́n kó ẹyin sínú gbá báwọn bàbá ńlá wa ṣe ń ṣe láyé àtijọ́ wọ́n á bẹ́ ọ̀gẹ̀dẹ̀ wọ́n á gbé sójú títì mọ́tò tó bá ń lọ ẹ̀ páàkì ẹ̀ ra nǹkan tẹ́ fẹ́ rà ẹ̀ fowó síbẹ̀ ẹ wò ó a páàkì ń sìn mọ́tò wa rèé a páàkì ń sìn nǹkan tá a wá gbé leléyìí nǹkan tá a wá gbé ní fáàmù wọn rèé ok wọ́n kó ẹyin síbí yìí wọ́n ti sọ fún ẹ hen and duck egg for sale £1 per half dozen please put money in the box inside. So òun rèé wọ́n ti kó síbẹ̀ o need anybody n ta sọnù ní Nàìjà tí ó jẹ́ kí Nàìjà ó rójú kó ráyè òtítọ́ àsọnù wọ́n ti kó síbẹ̀ ok afẹ́ra ẹyin mẹ́fà ló wà bí ìsìn wọ́n ti sọ fún yín pé wọ́n £1 ní òun rèé mẹ́fẹ̀ẹ̀fà rèé now wọ́n ní kó hópùn bíi fi owó síbẹ̀ wọ́n ti fi ike tẹ́ máa fowó sí rèé kó owó ẹ̀ nǹkan tá lack nǹkan tó bá yé Nàìjíríà jẹ́ dọ́là òun rèé àwọn bàbá wa ti ṣe láyé àtijọ́ 2 3 4 5 6 that is it àìsóòótọ́ 6 àìsóòótọ́. bẹ́ẹ̀ni àìsí òtítọ́ ṣe mo pé mo máa ń tẹnu mọ́ ní gbogbo ìgbà justice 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 tí ò sí òfin wà but àwọn tó fẹ́ dájọ́ yẹn gangan
àwọn gan ò ní bẹ̀rù èèyàn gan débi pé wọ́n fẹ́ ní bẹ̀rù Ọlọ́run tán rí because ìgbàgbọ́ ló fi ní bẹ̀rù pé Ọlọ́run wà. Ẹ wò ó now kó tó di wípé wọ́n wá introduce nǹkan sí wa ṣebí nǹkan táwa fi ń lo ìgbésí ayé leléyìí. Àwọn ancestors wa yẹn tán ní ọ̀dà tán náà máa ń pa èèyàn wọ́n ń bury èèyàn sórí ògùn àwọn ń bury èèyàn sórí ògùn títí dọ̀la ọlọ́la. Àwọn tó ń dájọ́ wípé kán lọ fẹ̀yìn àwọn èèyàn ti àgbá. L'Amẹ́ríkà àwọn state kan wà tó jẹ́ pé tán bá pààyàn wọ́n máa pa ni. Ní Saudi Arabia wọ́n yìí ń ṣe the same thing náà ni nǹkan táwọn náà ń lò ńgbà yẹn náà. Ìwọ tó bá ṣẹ̀ sí òfin ìlú ó ní ìdájọ́ but torí pé kán kàn fi ba gbogbo nǹkan tá a ní jẹ́ kán kàn fi ba orísun wa jẹ́ òun ló fi jẹ́ wípé èèyàn mélòó ló ṣẹlẹ̀ lójú ẹ̀ lábúlé ẹ̀ wípé èèyàn kan o wọ́n mú o wọ́n lọ bẹ́ orí ẹ̀ fògùn. Ẹ jọ̀ọ́ ẹ bá wa fi sínú comment section tí ò bá jẹ́ wípé nǹkan tó ń gbélé wa lọ́wọ́ táwa náà ń pín táwa náà ń gbé lórí ọmọ táwa náà ń ba lórí ọmọ táwa náà ń ba lórí òfin tó ń lò ní ìgbà náà lọ́hùn òun ni. Bó ṣe jẹ́ wípé nílùú òyìnbó tá a wà yìí náà òfin náà máa ń yí padà. Bó ṣe jẹ́ pé ní Nàìjíríà náà tíjọba kan bá débẹ̀ wọ́n máa láwọn fẹ́ ó tiẹ̀ common irú ti Amẹ́ríkà ńsìn ìgbà tí Obama tó wà ńbẹ̀ ìgbà tí Donald Trump tóun náà débẹ̀ ó mú gbogbo àwọn most nǹkan tó ṣe ó fagilé ó ní bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́. Ìgbà tán gbé àwọn nǹkan tán ní ẹ máa sin Ọlọ́run titi wa Ọlọ́run tẹ bá wọnú ayé ẹ gbọ́ tẹ bá wọnú ayé ẹ máa mọ̀ pé Ọlọ́run pọ̀. Kò funny o mo fọlọ́run búra tẹ bá wọnú ayé ẹ máa mọ̀ pé Ọlọ́run pọ̀. Inú àwọn ayé kan ẹ bá wọnú àwọn ayé kan ẹ máa rí pé oh my God wàá kàn dé wàá gbà fúnra ẹ wípé okay èmi mọ̀ pé Ọlọ́run tèmi wà. Oníkálukú ló ń claim Ọlọ́run. Mo ìgbọ́ fídíò kan lénìí wọ́n pe Jesus Christ lọ́mọ Ọlọ́run àwọn kan lọ́lọ́run ni àwọn kan ní kò ń ṣe Ọlọ́run àwọn kan ní oríṣiríṣi ọmọ ìwà kan oh my God ibo la bára wa ibo la já sí gangan. Àwọn tó gbé nǹkan ìwà fún wa gan ọ̀dààmú tó Áfíríkà ibi tá a bá Áfíríkà ṣe ń dààmú lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn. Bó ṣe ń para wọn lórí ọ̀rọ̀ ẹ̀sìn sí bó ń gbéra wọn lọ sí court bó ṣe ń dènà déra wọn ò fèsì reality. Ọlọ́run tó pọ̀ ti wà láfíríkà àwọn kan ní ṣùgbọ́n Ọlọ́run kan náà lájọ ń pè àwọn kan ò tiẹ̀ fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ ipò tó ẹ̀kọ́ lọ́wọ́ ibo lèmi àti ẹ̀ ibo láti jọ ń pè Ọlọ́run ibo láti jọ ní Ọlọ́run kan náà ìwọ tó jẹ́ pé òòṣà ló ń bọ ìwọ tó ń forí balẹ̀ fèrèkèrè ẹ̀yin lọ́lọ́run tí yín lọ́tọ̀ èyí tí mò ń pe Jesus Christ ìwọ náà lọ́lọ́run tí ẹlòmíì ní Jesus Christ ọmọ Ọlọ́run ni ẹlòmíì ló wá láwọ̀ Ọlọ́run ni ẹlòmíì àwọn kan ní nǹkan tó lọ ń pè ní Saudi Arabia Ọlọ́run ti Saudi Arabia ni àwọn kinní kan oh my God nǹkan tó ní àwọn òyìnbó tó gbé wá gbọ́n ti withdraw ẹ̀ wọ́n ti rọra gbélé àwa là ń gbé Johnson àwa là ń pàmpà ẹ̀ àwa là ń bá Ìjẹ̀bú fọ́kọ̀ bọ́ ní ẹ̀ṣọ́ lọ kí Ọlọ́run jẹ́ abọ́nu eléyìí o Ọlọ́run jẹ́ abọ́nu eléyìí bó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ojú ti là ojú ti ṣe kí ni ojú ti là tí àwa náà bá padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀ wa tá bá kúrò nínú oko ẹrú ẹyá ẹkọ ake bí eku ẹyá ake bí ẹyẹ ọmọ ìyá fọhùn bí ènìyàn ẹmọ tó bá fẹ́ máa ṣe nǹkan tó jẹ́ pé kọ́ọ̀pù yìí òun ló fẹ́ máa ṣe èdè Yorùbá ló máa fi kọ́ èdè Yorùbá ló máa fi mọ̀ èdè yẹn náà fi bí òun náà fi tán òun náà fi dàgbà ó máa yé tán bá ní irin ó mọ̀ túmọ̀ irin kò ń ṣe pé kò wá pé dáadáa spelling yẹn ò wá dáa wọ́n wá ń fi ṣe ó máa kúrò ń bẹ̀ irú yẹn ò ní ṣẹlẹ̀ mọ́ wọ́n kó wa lóko ẹrú gan ni o gbogbo ẹ̀ pátápátá ju gbogbo ẹ̀ lọ kò wá sí ètò wa wúlò ń bẹ̀ mọ́ ní Nàìjíríà kò fi gbè wá
tó bá rí ẹni tó wá àwọn company kan tó bá rí ẹni tó wá láti abroad wọ́n máa gbà wọ́n sí company yẹn rather than àwọn tó wà ní floor àwọn tó ń jẹ́ ọmọ Nàìjíríà gangan tó dẹ̀ jẹ́ wípé òyìnbó máa gba ọmọ ìlú ẹ̀ kó tó gba foreigner nígbà gan tiẹ̀ ṣòfin yẹn bóyá ní Ireland or ní UK yẹn ṣòfin yẹn níbì kan pé tẹ bá ń wá àyàn tẹ bá fẹ́ gba àyàn priority yín ẹ kọ́kọ́ jẹ́ kó jẹ́ àwọn ọmọ ìlú yín because wọ́n ń ṣe ọmọ àlè bí àwọn ará Áfíríkà tó jẹ́ wípé wọ́n lè pa ìran wọn torí tán bá róyìnbó or tán bá rí àlejò. Ìyá mi bàbá mi ẹ̀gbọ́n mi àtàbúrò mi ṣe rí pé nǹkan tá a sọnù pọ̀ ẹ wo orú ọ̀rọ̀ ẹyin yìí nsìn irúpọ̀ ìra ẹyin yẹn lótìtọ́ àtòdodo kámẹ́rà máa wà nínú ilé kí ló jẹ́ kámẹ́rà àwọn ancestors wa ní ayé ìgbà tá à ń sọ yìí kí ni kámẹ́rà ẹ bá mi fi sínú comment section because nǹkan tó ń bí ni báwo ló máa sọ Yorùbá yẹn nǹkan tó ń bí èèyàn ó máa bí ẹ tó bá mú nǹkan yẹn tó ò fowó lẹ̀ ń bẹ̀ that is the kámẹ́rà táwa náà nígbà yẹn. Ó mọ̀ wípé tó bá lọ torí páwa jẹ́ yinjú Elédùmarè Ọlọ́run fún wa lágbára yẹn Ọlọ́run fún wa ní power yẹn àwọn èèyàn lọ́kàn tí wàá bàjẹ́ ńsìn ni tó jẹ́ pé wọ́n lè ní káàrà lọ sán kó gbé onítọ̀hún yẹn kó gbé jáde kó mú nǹkan yẹn kó gbé sí láyà òyìnbó ò ní àwa especially àwa Yorùbá àwa la ní ohun tó òyìnbó ò ní oríkèé àwa Ìjẹ̀bú ni àwa la ní ohun tó òyìnbó ò ní òyìnbó ní pè wọ́n tọ̀fọ̀ ohun wa o ń tì ń bẹ̀ o wọ́n fọ́ ṣé kó o máa rí pé ṣọ́ọ́ ń lé ta níjẹ̀bù mú jẹ̀bù oúnjẹ o ẹ̀wẹ̀ mú jẹ̀bù oúnjẹ ẹlẹ́bàá ń táìpù rẹ̀ bẹ̀ o mú jẹ̀bù oúnjẹ o bọ̀ ọ́n máa ń tọrọ ẹ̀fọ́ ìjẹ̀bù ṣíjẹ̀bù ṣé wọ́n máa ń lé pèlẹ̀ bóyá nígbà nínú yet àwọn a ní ohun tó òyìnbó ò ní ni wá àwọn ló dé lọ́wọ́ yí kádàrá padà tó ní ká máa lé àlùjọ náà ká máa lé paradise níbi táwọn wá dé yìí sìn àwọn ò lé paradise wọn ò lé àlùjọ náà mọ́. Mo kí wa ipa kú bójú ọjọ́ ṣe rí mo kẹ́yìn ìyá mo kẹ́yìn bàbá mo kí ẹ̀gbọ́n mo kí àbúrò èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín ayé ọpẹ́ yọ ṣé ọlọ́tọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run ayé ọpẹ́ máa yọ fún wa lórí ọmọ lórí ìdáwọ́lé wa òun làyé ọpẹ́ máa yọ ẹ bá wa pín ètò yìí ẹ bá wa fi kọ́mẹ̀ntì tiyín náà sílẹ̀ ojú wo lẹ fi wò ó èyí dàtà bí ò dàbí kọ́lọ̀ ń jẹ́ ká rí ṣe ọmọ Germany ń sọ̀rọ̀ ó ń sọ èdè tiẹ̀ France gbogbo wọn pátápátá àwọn ló ń ṣe kọ́lọ̀ ń kó tú wa sílẹ̀ nínú oko ẹrú tá a wà yìí lágbára lọ́wọ́ Ọlọ́run a máa rí tú sílẹ̀ ó ń sọ wọn lókun bẹ́ẹ̀ ni o àní sí pẹ̀lú pẹ̀ God bless you one love bye for now. látijọ́ aláyé ti dáyé lọ́kọ́ tí ń sọ lówó orí aya tájọṣepọ̀ wọn sì jẹ́ gbádùn òun fa ìfẹ́. Tẹ́rẹ̀ ìgbádùn lọ́kọláya bá ti ń bọ́ ságídé kásáyàn ò fàǹfẹ́ láàrin wọn dòní yọ̀bẹ̀kẹ́ tọkọ ò lè gòkè lọ́wọ́ déré tọkọ wa ń ṣe súkẹ́súkẹ́ lórí aya Orísun ló yẹ ká padà sí ká tọ́jú ara wa pẹ̀lú S2 Aba Bitters sátẹ̀kan lẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ká kó lẹ́gbẹ́ àwọn tí ń bẹ̀bẹ̀ fàyà lórí ibùsùn S2 Aba Bitters 100% Aba tí ò lọ́tì kankan nínú pẹ̀lú ǹtẹ̀ NAFDAC S2 Aba Bitters ilé-iṣẹ́ S2 Ultimate Holistic Spiritual Aba Remedy International Limited ló ń ṣe 002 Park Street First Avance Junction Ọ̀lẹ́yọ̀ Ìbàdàn Ọ̀yọ́ State ó wà lọ́pọ̀ yanturu ní 1825 Olúyọ̀lé Shopping Complex New Garage Ìbàdàn ẹ ti lè rí rà ní Lasorat Royal Plaza Asunlẹ̀ Junction off Akala Express Ìbàdàn Ọ̀yọ́ State fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí tàbí tẹ̀yin gan bá fẹ́ jẹ́ alágbàtà fún wa ẹ pè tàbí ká WhatsApp wa lórí +234 704 079 0153 tàbí kẹ́kọ̀ọ́ sí +234 806 400 0204 bákan náà ni ẹ lè kàn sí abroad line wa lórí +353 894 982 845 ẹ mọ́ gbàgbé wípé ìlera lóògùn ọrọ̀ tó fi já sí wípé ẹ ti lè kàn sí ilé iṣẹ́ S2 Aba Mixture fún ìtọ́jú àwọn àìsàn míì.